bá Jésù dé láti fèrè fún wa yàrá lọ sọ́tà balẹ̀ yóò wá bá wa ká má fọ́tọ̀ ṣọ̀nà ká tún pa wá sí máa jó. Ó ní èyí tí wọ́n ní nìdí mú ṣíṣí kẹ́nikẹ́ni má gbàgbé ẹ̀. A lè wí pé a ṣètò ara kò lè wá dídán lókè. Iyọ̀ àbá wá tí ní ṣọ̀nà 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 gbólúwà yóò dé. Ṣọ̀nà ti wúndíá márùn, àwọn kan jẹ́ ọlọ́gbọ́n, wúndíá mẹ́wàá, márùn jẹ́ ọlọ́gbọ́n, márùn jẹ́ òmùgọ̀. Wọ́n ti gbàgbé, wọn ò fẹ́ po sátùpà nígbà tí ìpè máa dún lóru. Wọ́n ti rò pọ́kọ ìyàwó ní dé mọ́. Nígbà tí ọkọ ìyàwó máa dé, wọ́n ti sùn lọ. Wọ́n wá sọ fáwọn tó lè po látùpà pé ẹ jọ̀ọ́ ẹ fún wa ní epo yàn ẹni kó má bàa ṣaláì tó fèmí àti tọ́ wọn tí ẹni tí ń ta lọ. Tọ́ ẹni tí ń ta lọ, tọ́ ẹni tí ń ta lọ. Èmi kò jẹ́ fi òróró tèmi já fara dákútọ̀ ẹni tí ń ta lọ. Ṣòwò aṣọ́tọ̀ ṣe yí tó fi fún ọ gbogbo ipa rẹ̀ ló sá. Ó fún ẹ tálẹ́ǹtì kan, ǹjẹ́ òun lò fún ògo ẹ̀? Bó jẹ́ márùn náà ló fún ẹ àbí méjì, ǹjẹ́ òun lò fún ògo ẹ̀? Ẹni tó fún ní kò ní wàá bá nǹkan ẹ̀ bí ẹyọ kan péré ló fún mi. Ó fún ìyá sídìí márùn, ó fún Kàbírù méjì, wàá fún mi lẹ́yọ kan, wàá bá mi tó fi sí ibi tó fi sínú ló ti máa bà. Ó ní wọ́n máa gbà lọ́wọ́ ẹni tó ní àfi fún ẹni tí ò ní wọ́n ní gbadé mi, kò sẹ́ni tó máa gbadé mi. Ó ní èmi bọ̀ kọ̀ọ̀kan, èrè mi bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, iṣẹ́ tó Olúwa gbé fún ẹ. Ǹjẹ́ òun ṣe kárakára? Ó wá sọ́tọ̀ ṣe èyí tó fi fún ọ. Ó ní kò sẹ́ni tó fọwọ́ lé ohun ìtìlẹ̀ tó bójú ẹ̀ tó yẹ fún ìjọba lọ. Ó ní ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́, ẹni bá forí títí dópin làó gbàlà. Ó lè má yìn ẹ́, ìyẹn Ọlọ́run lójú máa ṣe lọ. Bẹ́ẹ̀ ni máa ṣiṣẹ́ lọ, má ṣe ṣàárẹ̀, ọjọ́ èrè ń bọ̀. Bẹ́ẹ̀ ni Jésù ló máa san èrè fún wa. Má ṣe jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó bá ẹ. Ó wá sọ́tọ̀ ṣe èyí tó fi fún ọ gbogbo ipa rẹ̀ ló sá. Gbàtà bá dà tálẹ́ tí wà padà yóò wá wí fún ọ pé ó ṣeun. Olúwa, èmi fẹ́ gbọ́ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ó ti ṣe olóòótọ́ ní ohun kékeré, wọ́n fi ọ́ ṣe olórí ohun púpọ̀. Bọ́ sínú ayọ̀ Olúwa rẹ, má jẹ́ kí ohun búburú fọ̀ sí mi pé kúrò lọ́dọ̀ mi. Mi ò mọ rí oníṣẹ̀ṣẹ̀ ní ìgbà tí bá fi ayé ìsílẹ̀. Ó ní àwọn oníṣẹ́ aláìfara hàn níwájú ìtẹ́ ìjáde láti jẹ èrè ohun tí a ṣe nínú ara, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Má ṣe jẹ́ kí àárẹ̀ mú ọ ní rí ṣe rere ṣe, torí pé ọjọ́ èrè ń bọ̀. Bẹ́ẹ̀ ni jẹ́ tó bá dé lówó kùtùkùtù, tó bá pé wá ní kọ́kọ́, bàtà bá dà tálẹ́ tí wọ́n padà yóò wá wí fún ọ pé ó ṣeun. Hallelujah.